ẹ bá ń kí Jagunmọ́lú kínní ìlú Ìbòrò ìpínlẹ̀ Ògùn. ẹ bá ń kí Jagunmọ́lú, ẹ bá ń pè é bí ọlọ́gbọ́n ẹ̀rọ, ẹ bá ń pè General Bello Obi ọlọ́gbọ́n wọ́fà. Jagunmọ́lú kínní ìlú Ìbòrò ìpínlẹ̀ Ògùn. mo kórè oyè ní kí ìyanu, mo rí ibà fọlọ́hún ọba kọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ọba tó ní ìmọ̀ wíjọ́. àròyé tí wọn ò rí ṣe lókè ọjà tí mi wá sórí afẹ́fẹ́ nítorí ẹni rẹ pàtàkì ló ràn wá o. onínúure ló ní wọn kí ọ̀pọ̀ ọdún ọjọ́ òbí tó bọ́ ọ láyé. àbùkù wá nìkan ọlọ́run bò wá níjẹ́ ọ̀rọ̀ amáyé. ìlú Ìbòrò wá níjẹ́ lè yèyé rẹ gangan. ọmọ owó yẹlé níyìn ògún yẹ ẹ̀tàn òsì òye ọmọ ènìyàn. ọmọ bọ́mọ òtòṣì bá ṣubú lọ́jà wọn afẹ́ ní ti bó bá sọmọ olówó ẹkún àta. bó jòjò bá sọmọ tòòsì wọn alákọ̀rí ni. àmọ́ bó bá sọmọ olówó wọn ní òrọ́jú kó bàtà sẹ́nu. àríyá òtòṣì níjẹ́ láàrin ìgbẹ́ tolówó lẹ́yìn níjẹ́ nígbà ń gboko. yéyé olówó orí Ajára Bello ayò ní kú mọ́ lórí mọ̀ọ́sàmí ààrẹ. bàbá lọ́lá o bàbá wálé ọlọ́run wá ní gbọ̀mọpamọ́ ọlọ́mọ tàmí ààrẹ. bàbá Ibrahim bàbá Isa àbùkù wá nìkan ọlọ́wọ́ níjà ọ̀rọ̀ amáyé. yé ilé bàbá ẹni ìbanilẹ́rù mọ́ ń gbọ́. ọmọ ará kẹ́niyàn Abẹ́òkúta wá níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ gangan. ọmọ akẹ́ ará akẹ́ o ọmọ àjọgbẹ́rú mọ́jọ́ gbẹ̀ẹ́kọ́. ará akẹ́ màjọ ọmọ màjòjò lọ́fà. ará akẹ́ màjọ ọmọ àjọgbẹ́rú mọ́jọ́ gbọ́ tètè yàn méjì. mo rí torí kí mo ṣe ní ẹjọ́ gbẹrú ìbẹ̀rù nísìnyí ẹ̀kọ́ yìí sì ń yàn. mo bímọ lákẹ́ mo sẹ̀nu gbígbó jànjànjàn akẹ́ ẹjọ́ lọ́tì kí ẹ mọ́ lọ rè ẹjọ́ lọ́bà. ọmọ lákẹ́ jọ bí ọmọ asẹ́ tí mo mi kíkan òsílẹ̀kùn palẹ̀kùn dé. ọmọ inú dúró sí ńlé pupa sí bẹ́ẹ̀lì òmọ bẹ́ẹ̀ sì. ọmọ lákẹ́ jọ bí ó èrò ẹ̀gbọ́n ọmọ rò lọ́kà ẹ̀gbọ́n ọmọ yùmùyùmù lóró òwò kúkú ké. èyí ò bá kẹ́yìn múyùmù èyí ò kẹ́yìn múyùmù yóò wòrò lọ́gọ́gọ́ ni. ìbọ̀bà márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba Ọ̀ṣìnlẹ̀ ọba Olówó Òdùdú ọba Gbàgúrà ọba Aláké Ẹ̀gbá o tìlú babalá ọba tó bí ọlọ́wọ́n jẹ́ ń bẹ lálàáfíà ara gangan ni. yéé General Bello èèyàn rẹ pàtàkì o lónìí mọ̀ kí ọ nígbà ìjẹgbẹ́jọ wípé àṣeyí ṣàmọ́dún ọdún owó ló mọ̀ ń ṣe ọdún ọlá ló mọ̀ ń ṣe ọdún òdòdó ló mọ̀ sọ́lọ́ ọlọ́wọ́n ọba. ọ̀hún wá nífẹ̀ẹ́ lè ìjà àṣẹ ìgbà rẹ tí ń dun yọ ọlọ́hàn bò wá níjó yọ orí sẹ́kún. àṣeyí ṣàmọ́dún sẹ̀mí o.